Western Spring Television. Ours it is. Kara le be kere ero wa la kere ona ba ba ti re ni tojo meji tojo meta ewo ekuni la kere ni etukule we kabo sori eto yin eto Owanbe unlimited pelu mi omo yin ololufe yin Suliyat mureni keji Taiwo te tun mo si susu Iyalode Ariya yin ti oyi pada Owanbe mama yin patapata se wa ri gbogbo ruko ti mo pe ra mi ko ba si yi te pe mi ti mi o ni je yin sugbon emi gangan te ri Iyalode gangan so fun pe sekere ni mi ti o kin lode banuje tori ibi to ba dun nkan Ariya ibi ode ayo ibe lasipuro sekere lase edumare nkan ayo nkan dunun ni gbogbo mo bara wa se dudun ki lode banuje wo ibi nkan ayo ni dundun tin dun gbogbo nkan ayo nkan dunun ni gbogbo mo bara wa se kaakiri gege be ti se mo be ba si Iyalode Ariya ti mo duro ti mo gara to ti mo rewa bayi e ti mo pe nkan ayo mi ni Iyalode Ariya to gbe wa to re mi ati ko mi awon egbe nti o bu baje wa nkan dunun nkan gidi eto wa gan nkan ayo la ma ngbede lati kan ni Western Spring Television loni lori eto Owanbe unlimited ara oto mi lo tun bade kini pa ara ti mo so a fe so nkan nipa ere ere utage kan to wa nita lowo lowo a fe ka jo jumo wo po ka wo bi to fi si ibi to da si eko teyan ri ko ni abi awon bi to ye kan ti e tun satunse si abi bi ti aye ti e ti yo le nbe ni boya nipa asa ni nipa ede abinibi Yoruba wa ni abi awon osere ti won ti e lo nbe ni abi itantan ti e gbe jade ohun gangan gbogbo e patapata ni Iyalode Ariya ati Alejo ro mo menu ba loni ko to di pe ma wa mo fi Alejo mi orin ati nta fe menu ba nipa ere ohun abi ere wo gan ti e ni mo nso ni pato yi gbogbo eleyi o di gba ti wa padade loke lohun na mo bo na e ma gbe kuro nbe eto Owanbe unlimited o ma tesiwaju. Ede Yoruba je okan lara awon ede ti won so ni agbegbe Niger Congo. Ede Yoruba gbajugbaja ni awon orilede to nbe ni ekun iwo orin ile Adulawo. O kere tan awon eniyan bi milionu 14 lo nso ede Yoruba loni. Eto akomolede lo nde soju iworan yin lati le se mohunmaworan WSTV ikanni Adowa channel 190 lori Star Times. Folusho aya Oluwagbotemi ga iya ijo pedepede iya akomolede lo ko temi Yoruba dun pupo Yoruba o le ku Yoruba o le parun ti wa lasa ti wa lede ti wa ni sese akomolede. Kabo pada eto Owanbe unlimited ti wa bere wu loni ki la fe so be ni a fe soro nipa cinema kan ton sese gbe jade ti won pe akole re ni House of Gaa iyen tumo si pe ile ga to ba je omo Yoruba tata nigba ta wa ni ile iwe alakobere abi onipele mewa grammar o ga gan oye basohun to je bo se to mo ilu Oyo ati bi o se so mo ile Yoruba patapata gbogbo e lati ka ninu iwe ṣugbọn bayii won ti wa gbe ere ori itage re jade o n lemi atalejo mi arabinrin Oluwagbotemi ti ọpọ mọ si DEBLOAF wa fẹ sọ npa loni mo fẹ jẹ ka jọ wo oriṣiriṣi nkan ibeere ti wa n rẹpẹtẹ lọwọ mi bi ti mo fẹ bi wọn ṣugbọn ko to le ki ma beere ibeere mi Alejo mi arabinrin Gbotemi ẹ kí àwọn ara ilé kaabo sori eto Owanbe unlimited. Ẹ ká sọ mo kí gbogbo ara ilé wa àtàwọn tó ń wò wá ẹ ká sọ orúkọ tèmi ni Oluwagbotemi Fadunsi ti gbogbo eyan mo si DEBLOAF. O da e kaabo sori eto Owanbe unlimited emi ati awon ikọ mi kin kaabo lekan si ka ma ba fi akoko sofo e je ka bere lori fiimu ere ori itage House of Gaa e ti were na bẹẹni. O da
ki wa bere bere e ti ka ko te bere latori itan yun story ohun gangan beyin se were ohun se e ri pe gege bi se ti ka iwe re bi mo se so fun awon olulufe se ka iwe re ri tele mi o ka gbo mo npa iwe e gbo npa se wa gbo nipa itan won ri tele boya la enu awon agbalagba abi ladugbo ri abi e ti ka ri lori internet abi bi kan ri tele ko to di pe wo film ohun eh bo se buru na ni se mo ton ma so ko si ton ma fi fe sotan ni be ti won ni soro npa awon awon bi efun setan awon ba sorun awon kan ba awon eyan bayen so mo kan gbo iroyin nipa re nipa nigba te ti wa were ohun kini kan teyin le so nipa ga gege bi ibasun ni eyan to je gangan se bi a se ma n gbo pe o buru laye atijo ton won baba wa ma ba won ya wa ti so fun wa re se be na se fi han ni bi ere ori tagita wo hun ah eye kin bere lati yiyin agba osere to branch is a veteran in the industry beni so agba ni won ninu industry beni ah won se dada won se de bi pe mi gan beru emi ti mi sin be ngba yen mo beru ba sorun so o tumo si wi pe eyan ti gbogbo eyan mo gege ba se ma ngbo ninu tan pe ah ba sorun ga o eni to buru ni o pe ah o daju o se kini kan be lo se ri ninu tan ah beni o beni ka wa kuro ni be ka yabara si bi awon to se osere iyan awon cast gege be ti koko menu beni to se ga iyan agba oye oloye Femi branch ka bo si awon to ku ti won se re ani ola otan ani awon omo to ku fun ki akinile wa nbe oloye deju ni ala wa nbe eh to gbon mo leyin oloye Femi branch emi wo pe awon yoku won si le se ju won sese lo se nipa ede ni ka fi so ni ki se nipa ede gege bi e ma binu ki mo doro mo ni gege bi awon nkan to nlo lori oraye luja se mo pe ere ohun lo si n wa nita lowo lowo to n wa kakire tan won eyan so pe awon nkan n so pe awon osere mi wa nbe to je pe yoruba awon o ti e dan to lenu to de je pe itan ta n wo yi itan to n so nipa ede ton fe gbe asa yoruba yo ni se be lo se ri fe ina se ina re lati ha be un pe ede ni bi ton ku die si ni abi awon osere tan lo gangan ni o teyin lorun to ede ta ba soro npa ede emi o ro pe won se dada to nbe o emi wo pe won se dada gege bi ede ta ba soro npa tede beni bo fun ise won eyan bi anti wa fun ki akindele ah agba ni won mo emi ro pon ma se jube lo se lo bo ṣùgbọ́n wọ́n gbìyànjú ṣe mọ̀ pé ní ayé àtijọ́ àwọn tó bá jẹ́ àwọn olóyè ńlá lábára bọ́ wọn tán jẹ́ àwọn ọ̀tọ̀kùlùlù láyé àtijọ́ bí ìbáṣọ̀run wọ́n máa ń níyàwó tó pọ̀ tẹ bá sì wo dáadáa fún kí akíndélé tẹ sọ ìyá bá náà máa ń pè ó máa ń pe ọkọ rẹ̀ ní ìbá ṣe rí pé òun nìkan ló ń pe ọkọ rẹ̀ bẹ́ẹ̀ ó túmọ̀ sí wípé wọ́n gbọ́ra wọn yé èmi lérò pé bó ti yẹ kí ìyálé ilé tó jẹ́ ìyàwó àkọ́kọ́ ṣe ṣe náà ni àǹtí fúnkẹ́ akíndélé ti ṣe níwọ̀nba ti tèmi bó ṣe yẹ kán ṣe wọ́n ti ṣe yẹn torí ẹ rí pé nígbà tí ìjà fẹ́ wáyé ní ká mọ̀ sọ pé àlè nígbà tí arábìnrin ẹrú kan tí wọ́n gbédé tó fẹ́ máa fẹ́ òun náà ẹ rí pé àwọn ìyàwó méjì tó kù wọ́n fẹ́ máa fi ṣe olóyè lójú wọ́n fẹ́ máa fi ṣe yẹ̀yẹ́ ṣùgbọ́n ìyálé pátápátá ìyẹn fúnkẹ́ akíndélé náà ló dúró tì so níwọ̀nba tèmi mi wò pé bó ṣe yẹ kó ṣe ìhà àbẹ̀ òun ló ṣe o ẹ̀yin sọ gẹ́gẹ́ bí mi ò mọ bó ṣe ń sọ role nínú yorùbá ní yorùbá ṣùgbọ́n ẹ̀yin sọ gẹ́gẹ́ bí ipa tán ní kan kó nínú wọn kò bẹ́ẹ̀ nǹkan tèmi ń sọ nípa ni mi ò mọ bó ṣe ń sọ energy ẹ̀yà ẹ fún mi yorùbá yẹn energy ẹ̀ nínú eré yẹn lèmi ń sọ pé kò fi agbára sí tó bọ mọ ó yé mi bóyá wọn ò fẹ́ ṣe jù ó dáa ṣe yé yín so nǹkan tèmi ń sọ ni èmi ń sọ̀rọ̀ ń pa àwọn àwa náà lọ sọ pé ìwọ̀ntúnwọ̀nsì ni gbogbo nǹkan ó dáa ká kúrò níbi àwọn òṣèré yẹn cast ká tún bọ́ síbi aṣọ yẹn costume ìmúra wọn gẹ́gẹ́ bí yorùbá àti gẹ́gẹ́ bí ìtàn tá a ti gbọ́ nípa bí wọ́n ṣe múra láyé àtijọ́ ṣé ẹ̀yin wò pé costume ìmúra tí wọ́n lò níbi eré yẹn ṣé ó bá ìtàn ilẹ̀ yorùbá mu àbí ṣé ìmúra ilẹ̀ yorùbá láti ọdún 1754 àbí 1954 ó ti pẹ́ so mi ò mọ irú mo wò pé aṣọ tó ń lò nínú ẹ̀ báyìí
mo wo pe o ti wa too modernized o ti wa ni aye igbalode ti wo o wa nbe sugbon o ye mi gege bi eni to ka ere itage ni school to ye mi emi mo nkan to fe se won le fe mu ti igbalode mo ti gba yen ko ka won ti o wo nsin kan le kan ba le relate mo nkan ton se sugbon ibi ti mo ti ni issue pelu aso mo ti ni problem pelu aso ton wo o ni bi ija oda ko to di pe impossible bere mi e je kan ara le wo die nipa film yi ton pe ni trailer e je kan wo na to ba fi wa pada de time bere mi awon na o ti ri gbogbo nta nso yi e yan ale e ma gbe kuro be eto wa nbe unlimited n tesi wa general npe Iba mo bo ba je pe se se n darapo mo eto won be unlimited lati kan ni western swing television ki lati so lati kan emi atoko yin Suliyat murenigeji Taiwo te tun mo si susu na ni kini mo wan so fun yin mo an so nipa ere ori tage kan to wa nita lowo lowo ton pe akole re ni House of Gaa iyen ile Gaa to si so nipa itan basorun Gaa ta ti ka ta si ti gbo lati enu awon baba wa tipetipe un ni ere ohun da le lori emi ni kan kan ni mo wa nsoro late kan Alejo mi wa bi arabirin DEBLOAF lati jo nsoro late kan ti mo tin bere wa ni ke ja wo ranpe lara ere ohun o lati wo ton yi fun eyin to ba ye ko nse darapo mo wa nta wo ton nu ati tin bere ni bayi ibere o mo tesi waju fun Alejo mi ntoku ti mo ti fe bere Alejo mi ni pe ati soro nipa imura e ja soro nipa ibi tan ti ya ere ori tage ohun yen location bi won se se ipalemo re gege bi ibi ton lo yen location setting se yin ro pe o lo gege bi asa yoruba ko se bo won ile aye atijo se mo nri lo se ri yen tari pe won mi wa te pe bi ewe na fi bori re se gege bi itan ta ti ka tawon ita ti wori se yin ro pe o lo bo sese mi o le so tori mo se so gege bi igba aye basorun gangan mi o mo boya bo fun ti igba lori abi tinu oko ta ba soro oko ta soro ti asa won gbiyanju oda kakuro nbe yen o ni awon bi kan be to dabi wipe beyan o ba se wo pe itan un da to teyan wo pe ah o ye ko je itan to je pe awon aromodo mo wa iru awa yi gan awon mo ti wa na o tun le fi awon mo ti won to ye pe n to ye kan le wo ni sugbon seyin ro pe ere ti eyan o le fi pamo fun awon mo de ni seyin ro pe itan to dara to ye pe o ye ki yan pe awon mo pe o ye wa joko eyin na wa wo se ro pe tan tan awon mo le wo ni o wa lara nkan ti mi o wo ti mi o gbadun nipa ere yen tori mo wo pe iru itan bayi ba kan se gbo ferefe o ye ka awon omo wa na ka le so fun won pe okay o ba sorun ga iru eyan bayi lo je ni ka wa le fi tori nkan ta ba fi oju ri o mo duro sopo lo waju nkan ti a ba ka tabi ta ba so so bi bo se nfi iwowo won tan se kini kan akoko ko ba asa ti wa mu ekeji mi o mo emi kan wo pe lenijo meta o dabi pe won ti wo pe ti awon ba fi awon iwowo han ninu ere tage be ni boya awon eyan ni wo mo so idi eyi leyin fun wo pe won to ku die ka to nu nkan ti mo sugbon to ba ye ko si ibi ton ti fi wo han ni n teyan keyan le fi han mo ni o da ka wa kuro nbe o ko to di ke ma bere eyo kan to ku iyen npa eko e je ka Osu kilo mo ta ba pada de a ma tesiwaju pelu Alejo arabirin DEBLOAF. Owe kan ti awon agba ma npa ton ma so pe baba tara le eni lopo bon ba nle tan ba nta lowon gan eyan o le rira pada o tun mo si wipe to ba wo pe tebi kemi sha ti en tori pe eni yo wulo fun mi te e wo te be fe se ka fun ni e gba e se ka fun
oni ti mo fe fayo pelu owe yi ni igba ti ogbeni Adeji Meji Abletif iyan aburo ga ti o je pe nigbeyin gbeyin ohun wa lara awon to sokun fa bon se ri ga mu se boya nitori bi ga se ma nse lo je ko ohun na se ba beyin o tun wo ni da keji beun se wa ri nkan kan wa ni pe awon eyan buru se ri en to ba le so pe ko wa ko wa lo pa eje re ko si bo se fe wulo bo se fe niyi loju eni na so ri ngeyin ngeyin gan bo se ye ko bo se ma lo na ni o da late kan ati nsoro patapata gege bi obirin temi ati yin je nigbati ogun bere ni le ga nigbati awon are ona kakanfo ati oba to oba oyo to wa lori oye nigbati won gbogun dide ti won dele ga a ri pe awon obirin awon iyawo re won dide gege bi obirin pe en to kunrin ba ni se ro be emi wo pe to ba je onudari mi o ma ni ke se pe oke o kawon kenikan ko awon obirin o kan sa lo wa bi kan ti pa won o sugbon to fi le tun fi jinja ko sugbon nigbeyin gbeyin won pada pa gbogbo won na won pada sugbon ti beni na ba se bu to ko sagba ogun gbogbo won ni eyi bi kan ti mo npa ogun te ti wa so yi o omo re okunrin patapata to kere ju ati aburo re agbeyin Femi Adebayo ari ni bi kan to je pe o ija obirin lo dijale se eyin lero pe o ye ki yan je ki oro obirin ko o ye ko din ti o da ebiru ah to ba ti je oro obirin kosi nkan ti o le daru oro obirin dore ru o darin omo iya ru o darin oju koko ba sorun lo fa o ba sorun tori mo mo pe ba sorun ga mo pe omo un feran ọmọbìnrin ko to fi le agbo ṣugbọn ko so fun baba re ri ko so fe yan kankan ri leyin awon eso re nikan lo mo pe o feran agbon awon agba mo ah se bi leyin come on de pe boya a n so gbogbo etan ṣugbọn se ri pe o di o di asiko kan nigba ti ba sorun fe gbese le ọmọbìnrin beeni ti ọmọ yen ni pe ohun lai ohun feran ọmọ to si lo ohun mo awon agbalagba mo o da ni pari patapata kini eko teyin te ro pe itan ba sorun ga atawo yi ki lo le ko eyan fo won ti o ti wo atawon to ti wo ki le eko teyin le so po koyan ni emi ni eko meji ti mo le so ko eja gboko ni o mo ma se nso ni Yoruba sugbon won ma so pe ka se rere sebi ojo lambo abi oni bo se ma nso bo se ma npo weye so bo ba se to ba wa kere so ki everybody ka tiraka lati ma se dada nkan to eko keji beni ti oni titara eni lopo yen ko si bi ara ile e ba se buru to gbiyanju ki wo se dada o si tun pada si eko akoko na oda so eko meji ti mo ro pe a le ri konu ere yen ni oda eyin ara ale ezigbon ti alejo mi arabirin botemi ti opo mo si DEBLOAF so nipa itan House of Gaa iyen ile ga beyin na o ba ti wo royin e le lo wo keyin na le tun ri nkan mi tabi meji nipa nta amenuba teyin ba fe so eyin na o le ri be e wo ibi ti Iyalode Ariya won ti danu duro loni lori eto OWANBE unlimited pelu emi omo yin ololufe yin Suliyat Mureni Keti Taiwo te tun mo si Iyalode Ariya te mo so OWANBE mama te mi gangan fun alara mi gangan wa so pe sekere ni mi ti o kin lode ibanuje tori ibi to ba dun lati ri sekere lase edumare ati jo mo pade lori eto OWANBE unlimited lati kan ni Western Spring Television e mo wa gbagbe o gbogbo eto wa patapata lo wa lori gbogbo awon social media platform lori YouTube ni Facebook ni Instagram ni gbogbo e patapata e lo tele wa ba nbe ke si lo ma gbogbo awon eto wa to ba ti di gba mi a mo pade o di gba kan na.